Eti je ah igi o gbabode ni o le gbabodo fun mi onira lo ni gbo atapa lo loja ajumo ja ojo ja baba wa loruko ese wale ile lawa o su ti wale nura re niyan agbado ti wale nura re logi olomoge ti wale nura re lokunrin ni ninu ile wa mo ni o wale jade ninu gi oju loro wa nle wa bala ole iwo ti gbagbe ni pe akoni ogbodo gbo won akoni se o wa si oiwo lo wa nlo ni isin se mo ati e mo bi ti nlo na ni mo nre ja ni ajaku ja ni nlo ja ehe emi lo wa fi ase fun ogan na kin lo atun se fun mi bawo barawo awo telawo ni se bawo kan gbodo dale awo bo ba ti je be on mi wo mo pe bo ba ti yegun o ti yore o ba ti yore o ti yegun ni nje wi na nu o da re je a lo o kare o kare dale o e mi ti dayo aja se ni sagbarin oluwa do ti dodo o ti gbodo atotan ni lo mo le rin emi te ri te nbere emi ni emi ipin kakaka emi ebi ti kakaka ebi ti ti o ba poju o le pagbin emi pataku efo kakaka ni saja lenu emi ni emi bo teyin okun be ni emi obo ni se yaku ile wi yaku e kare o de tori ode tori ode tori arorisa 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 onipo ropo mo fe lo jagun emi abodi seyan ku won peru won si keru won ko bo wa beeni mo bodi se yaku adogun mi da e seun mo dupe e seun mo dupe o e ti so e letutu o gbodo petu ko dana ya tori pe oju ode la bi aji lekege ti lekege si be ni irawo eju na e ma jawo la o irawo eju na e ma jawo la o e ba fawo sile kawo ma lo irawo oju na e ma jawo la o kawo ma lo irawo oju na e ma jawo la o kawo ma lo irawo oju na e ma jawo la o kawo ma lo irawo oju na e ma jawo la o agbenu gbogbo agbenu ko ban polu igbo agbenu re pon lo ko ban polu odo agbenu ta meta peta lo ko ban polu odara esu odara o orilu igbo ah e ma bo e ya ma bo e ma fo oko le ko ko ni o e ma fi bo you guys ma fi kaya ha o da ba o e ja lo mi bo so fun lekan pe bo ba ti yegun o ti yore mo ti fo fi do loju ni ti pe la ko mo wa leyin re
koriko dide eruwa dide oku omo se oya imu mu na to ba ni kari un la ri o bi danda bi ba lugi a fe ku ni e ma bo e bo oh ai foto eh e ti de anu ya to bi yin ni se mi o e wa wo mi daada eyin ko mo wa pade oba la oleda mo ni se yan kun o ma go wa wa be wo yi jabu jabu ni wa emi si ni mori ogun ati to koju re igbo iwo owuda iwo to oja asa to se pe won fi si mu ni eh to wa buru oyi oyi lo mu eku pa bayi ile bayi titi yi ti o be ni ipepe ni mekegi oyi ebe won ebe won ebe won ni so ni loro igba yi lo mo po olomo ogun ni so ni loro awon arabi won ti fa sonso o de kan ri sonso won wa mo re le nisin yin wa bo le tabi ki ran ni se obi n ba de mo je n pada le made e si oba laole iwo ti gbagbe ni oba ni o oba o gbodo foju riri kuri be si tun lo bo gbodo foju roku idi ganu to fi ni so ni bi n ba de yin ran mo si o ni so le o ba o gbodo foju riri furi oba eti e wa aro oje pe to amare lo fe se koni dita bore badi bi magbe do ore to se oti e ni dibi o wa lo re obo re oni fogun oni fesegun megun lo mo seyin o seyin bobo digba Oya gbogbo yin ejoko ni didi. E pada sori ijoko yin. Ngba o. Iya nbe ile gbe mi wo fun wa emi nigbo
Ejigbojo ara alagbede iwo ni be ni emi ejigbojo ara alagbede ni ni mere lapa emi ni igbagbe wa si o so mo pe mo se ko ogun lojo tori bo ni gbona lojo kin ni anu wo inu ogi lo ti wa oro ni o wa se tan to pada sinu o ti o me be seyan kun mo se se kin to mo fa o jiaja kin to mo gboja o ti fa fa orun mi la nigba ti sa lo sodo ogun jimi won ni ko mo sa lo sodo ogun jimi orun mi la nun tori kini o to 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 wo na ti e fe so aji tara rin tara ngbe o ma be lowo ti fi kola tara tara o di fa forun mi la ngba ti nlo si rime ri iwo ni iwo orun mi la won se mo ni ilu to lo yi o ni oju oro omo mi ti fi bo mi lo si ba to modun ti fi bo iro lo pa iro lo pa ewo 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 agbero bayi la agbaga ba ba gbo mo ri odo pa fi di re tele yi ewo da pada bo se ko what you want back, Benny? Pull up, go by the little mission, wash away, add dear for Nitafa, and Tamata send Yamisha Manga. If you tomorrow call me, you can't be the wife, Lady Bessy, or go to college, and Yamisha Manga, and college. If you want to have body of me, Tente, you can call me, Bodiam, Baramu, Baramu, in your neighbor, like a Sagini Yango, Bokuni, Yalu. In that you are at the Meta Taboru, Modeniola, Modeniola, Lenio, Malama, Baila, Kemala, Doctor Suma, the bad lad, good by every knee. Bishop, what bow? On the book by the name which you watch away with it, I'm the affinity of a matter. I don't pull me, eh? I don't know. I don't mean you don't need them. What's up? Oh, two. What's up? Where is that? Hey! Ah! Hey, whoa! Mo mo pe afeeri nbe lowo re arina ko nbe lowo emi ni so nbo e se omi o eyin oni le ile ogere apoko yeri alapo wa mo pe yin mi ke wa ba nsise e ti wa ti tele bayi o dero ke pada saye yin e gba e se o dagbo emi ni won ba bi bebi mo so fun oporo onu gi lasan lasan ni won je emi si o emi abe mi ko ni o ti moruko aro aro re be mi de mo wa di apata para pa benu e so yi iwo ti wa gbagbe ni won ni igberin ni teyin leyin kekeke igbe fo ni fi wo ruko gogo benu e so hun emi ni emi bo se yan kun te ri te n bere e wa ri mi te n sa kido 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 won so da sa ni fun won si bu o tu o ani ikaye loruko ta pe pa adagba pe da loruko ta pe bi ope ifa ni reyin eni osi gbirin akanti gbirin ogun agbede ni reyin eni osi gbirin akanti gbirin esu odara ni reyin eni gbebo gbirin akanti gbirin won se yan fun emi ti gbojo ara lagbede emi ni reyin re igba omi ni oporo na ojo katakata ni oporo agbele ahele ni re yo loko oba laole o mo jise re o orun temi wa nse ta ti wo ojo ko ni wa re bi ana o di gba o ori sa gba o kare o opa gare ni o si ti fun mi lase o ti ran mi nse ama iwo oluweri ngbodo ma wa tun toro ase lodo re mo n gba se rin ajo ti mo fe lo o fe lo ja ni mo ti ba orisa bi mesan soro won si ti yonda fun mi ama lai je pe mo a gba se lo re mo to be te bo mo mi ni ni o mi o oluwari ma gbojo mo nla mo ni ko sin mi lo kin lo re kin si bore tutu tutu la bale mo nla gaga bi se baba mi ja kin lo re ko si je n bore o ni ko sin mi lo ko sin mi bo ni bo nsin lo kabiyesi kí ló wá ní ìwọ ọmọ ìmọ̀pẹ́ ọ ni
giwe emi ko la bi ko bi yin ni se adagbe fun gbe lo bi kan ni bo mo dagbere fun pe nlo ibo le nagbere fun luwe ati gbogbo osa ti ngbo iya mi iya mi o abi ya ba ya ebe bo mo le nlo ibo ma so fun pe mo lo o nke je nagbere fun luwe ni sin iya mi e baba mi ti jade lo Daga. Tabi esi edaku. Hmm? Edaku. Dakun. O ba sanu mi ninu omo mesan. Ikan soto to jokunrin ni. Dakun. Sanu mi. Aya mi mo ti gbo nto wi eti mi odi. Mo gbo nto wi eti mi odi. Ogun won bi omo koriko gba won wo dagba omo eruwa baba bi ko da omo ni se ah aya mi re omo mi re e ti ba oju ogun ije mo mi lowo ba ye mi ni ka jagun mo mo ti ko bada aja ire yonda fe mi ke mi mo jagun lo e bogun ije mo lo onira atapa e mejeji si koyin sira yin lori ta meta ite kin lo le to be emi oleta emi onira lo ni le ni mo si ni gbo emi mo ni o ti iwo onira ba ni gbe emi atapa mo ni aja le yi oja ku o oja yo lo bi kankan lele yi ko se koko ehn ko ba yari be kaka kiki no kesa tokun ekun kalu ko ye ma so le ti o to to ni kabiyesi bi a se gbon le okola gbon le ale eyin oba laye to ye ke ma tun asa se e si nba sa je emi ise emi ohun gbogbo logun je mi eyan lo se tori oro ina osojo osoja le wa mura aja wa sira yin lente yogbe lente o sa leye sagbari ara yin se tun fe gbemi ara yin ni kini ka omo leyin omo se iwo lo nloja iwo lo nile e wa wo oro oja ti le nikan ko la nso eyin eyan wa e wo opolopo on to run emi lorilede yi oja na nbe nbe o emi ni won gbapo emi ni won ni bi emi won ni tohun emi mo ko debe ti opolopo emi si nsofo awon eni ti o se ti o mo di oro binu mi na ara kikija sugbon awa na ngba ni ta gba bade a ma gba ni onira atapa kepo ohore nu awon ti naja hun ko to je eyan temi won si tun na ojo hun do ni enikan lo enikan bo ni ife ojoba latoni lo e mo ja mo e se be loju mi e di mara yin e se be e kari ah bi esi o e se o ye yin o e ton bi aye se ba mi awon alejo meta kan dure nita awon oloye yin lati wa se kini won wa kin fun ti ya mi to so laisi na ni ya re wo lo sa laisi egbo to ti jina teyin o tun amugi ti o ma fi yin oju e ti je nta ti gbagbe kabiyesi e ba yoju si won ke da won lohun ki n yoju san wu o ni won wole wa nnu le agbara yin na wole wa baba mi kini se kabiyesi oju lara kan fi n sori o okay we gbogbo ara gigi ija ni wa wole wa wa yi ge yo si o kene ki a wa ni hello ehin lo ni shu ala o ba mi ni e ma wole bo ala ma wole bo ala ma wole bo I want to be with you.
àtàwọn máa mí o àti ilẹ̀ àtòkó àti gbogbo tí mo ní pátá ìpínyà adébẹ̀mí pẹ̀lú ẹ̀ náà lónìí bẹ́ẹ̀ ni mo sọ tó òrìṣà àgbà ìràwọ̀ ìdájọ́ ilẹ̀ kó súnà ẹlẹ́ẹ̀kínní rẹ o ọdọjọ́ mi ọjọ́ orí òrìṣà àgbà ẹlẹ́ẹ̀kejì rẹ o ọdọjọ́ mi ọjọ́ orí òrìṣà àgbà ẹlẹ́ẹ̀kẹta bàbá mi bàbá mi ọmọ ẹ bàbá mi ẹ dákun wọn ràn án sí mi ni ẹ dákun mọ ìlú ṣe ẹ pa mi ti bẹyìn lẹbi mi ẹ pa mi ọmọ ní ìṣẹlẹ ọ ọfẹ mú un dẹsẹ bàbá mi kí yìí bá lu ọ ẹ sì ló gbogbo ẹ dáadáa ṣe mi pé ìyá mi ò sì láyé mọ bàbá mi èmi àtàwọn àbúrò mi ló kù àwọn àbúrò mi sì ní àwọn mẹjẹẹjọ obìnrin ni wọn èmi àkọ́bí yín mọ̀ nìyí kí aláàbù kí ló wù yìí tàkùn tó bá ní kéré mọ́rin tó ń tèrè níjọ ń lọ a jẹ́ pé mi pẹ̀lú ẹ̀ láàjọ máa lọ ń gbà náà kí làá tó fi bí ọba ìwọ ọmọ yìí ọ̀dà ngbà gbogbo òrìṣà pátá ní nbẹ inú àpò wọn àti dábìrà tó bá wù ọ bàbá mi mo gbọ́ mo sì ti gbàgbà wà ní ọ̀pá gàgbà nínú mo àmọ́ lọ bàbá mi mo sì rí bàbá ọ̀lẹ́dà yìí bàbá mi a jẹ́ pé mi ẹ̀ láàjọ máa lọ ń gbà náà ìlọ́jọ́ yá. ibi rẹ ṣì wà tọdún àgbà lọ láàfin téèyàn ti pọ rẹpẹtẹ ńbẹ ẹ rọ pé ìrọdún àgbà ni ẹyin jẹ ni aṣojú àwọn èèyàn yín nílùú yìí mi ò láàyè eléyìí ò dáa wọn sọkòlò yín ni. mo ṣàlàyé ọrọ fún yín ni. wọn gbọdọ tọwọ fọ gbogbo yìí tá n bẹrẹ náà tààrà ọdún kìnìún ẹ ṣe. ọdún àgbà. ìṣẹ́jú kan náà ló kù wá tẹ́ kì í ṣe ọdún ìparí. mo tukun di mo tukun emeka mo wà ọdún mọ emu náà kata àkàrà mo wọ kú bó ṣe bara imi ò lé lọ síbi ọdún tí mi ò mọ ipa ẹ ṣe ń gbọ mu ọdún kí náà gbẹ. gbẹ sòrò jẹ ọdún ìgbà.
tó gbẹ́gẹ́rẹ́ kan ní ọdún gbẹ̀rà ni. Èmi yóò wà wò láyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ lọ́pọ̀ mi lẹ́rìí. Wọ́n sọ̀kòrò yín ni. Ọdún ìgbà ọdún ẹ̀gbà. Ẹ̀bẹ̀ wọ́n lọ bí ọba ṣe pé nǹkan ọlọ́ba pé kì í sọdún ìgbà kí ni ìsọdún ìgbà ọdún àgbà. Kí ni ìyàtọ̀ nínú ẹ̀? Ìyàtọ̀ ń bẹ́ẹ̀ o. Ìdún ni ìdún jẹ́. Ìdún ọdún ọdún ṣe ń fún mi. Ọdún tí mi ò mọ̀ nípa ẹ̀ tó máa tọ̀fẹ́ ńyẹ̀mọ́kú tọ̀fẹ́ ńyẹ̀mọ́kú mi ò ní lọ sí mẹ́. Ohun tó ṣe lálàyé fún yín náà ni pé ọdún náà tí ẹ ṣe ní ọ̀tọ̀ ọdún tẹ̀lé ọkọ máa tò ní ọwọ́ ọ̀tún tẹ̀lé ọkọ náà máa tò ní ọwọ́ ọ̀tún tí ò ní sí àyè fún ẹ̀rìn kírín àbí ìkẹjọ láti sọdá sí ìrìn kan. Ẹ ìdí àlọ. Nígbà tó o kì í sọmọ dé báwo ni wọn náà ṣe máa bẹ káka ni wọn jókòó sójú kan ni owó làbọ̀nà máa bẹ. Èyí tó ṣojú wa kòrókòró náà fún ìgbà náà tó gbẹ̀sẹ̀ ní ìdún náà tó kọjá ìgbàlagbà náà tó fi funfun rẹ wọn gbé péré kò fojú rí wọn tètè àárayè. Wo ọ̀rẹ́ tí wọ́n bá láwọn ò lọ. Kò lè gbogbo ẹ̀sọ́ tí kábíyèsí fún wọn ni kò ní fún wọn mọ́. Ẹ máa lọ tiwọn. Abiesio,
wi pe kabiyesi wa ohun lo gbegba oroke e ma da muso ai ai ati mo ki yin wa ku orire o e ku orire lopolopo eh kabiyesi ati aworu agba ti jaja ngbara won jaja kadi ja na le a si ti wa ri lodun oni pe kabiyesi lo gbe gba oroke e ma wa wo idalu selu o won legun ni gbowo ode bi kan osani gba ti le bomi omo ba ni gbowo ode odo wa o won si ni ilu ti o ba sofin ko sese nbe o ofin wa lu ese si bodo wa obirin ko birin ta ri pe won ti nangi aga obirin ko birin to ba ile daga koja obirin ba ti da yo ba nu o bo ba si wa jokunrin ni to ori mi mo se mi leru o ori mi ma se mi leru o iru e ni be di eru oba nu ajela aga omo ajela aga tabi ajela aga
Pele ti n ba si mo
pele ni meta bi eni bayi pele oni bayi bayi o lo jaya abu ko ye ka mi ko ye mali Abi, ya. Gade ta mo ti de. Ah. Mi se wa koko ba mi pe. Emi na ni. Dan lo ma kan lekun. Ya da. Eh? Kini. Ba ta ba le ga won ga ti ga ti. Ah, de ni tan wa. Abo de ni won wa ni. Ah ah. Wo wa la ja. Ah kun. Eh ya. Se ma de yi se so ni ya wa ngongo la wa ah abi iwo lo rega koja se wa ni ah iya gba o si ni ya gba nbo mu ti bere lowo re to olomo le ni o iwo o gbo ninu unu ofin le pe eni keni eyan keyan to ba rega koja se ku to ba mu bayi won si re se bo si ye won se funga ah emi e fo abo loju o mo dara a kun eh ti to ba ye ka e se fun ah e se fun mo yo ni wo won o wi fun o oro le da den to kan le ti si mi ni pekun sa awon ko gbe yin to pa le soju re ri ko si bi to wa toju toju awon o to e wo ti o fi da fin e se ro gbodo ba le e gbe e wo ani suru mo mo pa ti mu mi ko yi tin ti mo ni se si amo ya gba ha a se dupe lowo eni tin se ni titu gba bi mo si saraye fun ye ina le ni wole ha ina la to fa mi ni won lowo be na so wa yi eh mo amo po ti de wo eni kani to ba si ti gewo dandan ni ko se n to ba ye won o se fun a ti se angirimo ki a wa ko ale se won aju o ye mo ku o gbe awo asuku rojo ile ni du egbe e gbe o mo mi rara du se eni girimo ki a du se kabiyesi o kabiyesi oba laye awon ijoye ti pesa fin won re ti yin kabiyesi kabiyesi o baba kabiyesi o eh baba kabiyesi ele ya malege ah ayeye odun yin e si ku ayeye odun na o se odun yin mo odun igba ti mo dele ti mo wi fun kabiyesi inu kabiyesi dun won ni iwoye amo odun ajo se ni wo ore wa mo mo dupe lodo olohun koda emi go ti ronu kodun ile to ba ngba ti mo rero loto te yo nlo lusi mo ni han se pe odun odun ni yo do to bayi wo mo ni ah sawa na ni gbogbo won yi wa ba so dun ah eleda mi omo teun o odun to dun tin bo yo tun doju bayi lo eluwa se o asiko ti wa ni o ni ba je lori e ku gba lo olatundu ore wa inu nu nbo lo tin bo ore na mo wa se o si nkan ko si nkan kan mo ni ki won a ki ofun ti ayeye odun ita se koja yi ni ah o seun agbara olohun a jo peju se temi ami o o si tukun eto karaboy ewo lo karabo se wo mo pe omobirin eto re aga koja o ti di olori laafin wo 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 jojojojo ah sori gbogbo awon ofin ta ti don ah lasiko ti emi olori amolegbe o ti di afeyin tegun fi so lasiko ti o lo emi olori amolegbe to ba se okunrin lo ba daga koja bo so bi lo ba daga koja o ti di eru oba laafin se kabiyesi so fun pe won fe yawo le mi
wo wo pa pa wa la re po bo re eyan ba ti lohun o fe nkan ko fe nu o to ba hun mo wa lo mo se o se are ba eh le o olori ajo da le o le o olori e da kun je erin lo pa ni ayin tare kini ko to fe so ko ese nte kin ba ri o awon ore mi ni o ba lori o so nta ba so mi ti kankan pa mo fun o iya wa gẹgẹ bẹ ti mọ pe ba won joye ba dafin won wo yewu lo won pe baba mo ba ki baba o kabiyesi olowo ori mi o kabiyesi o be tin wo mi kabiyesi n wo mi baba o olori mo wa lo pa lo ba kabiyesi ari ba kabiyesi omo ile panyan o e ba kabiyesi o jo di o mo ni wi fun yin baba baba lo baba olowo ori mi oko mi oko re si omo woyira woyira ko ma ba re rukeru rukeru abilala lenu kabiyesi kilode aya ni amolegbe aya mi adara le wa bi oso aji fojo gugu dara bi eko mo ro fun o bi na mo ko mi lomi kini ko yin lomi nu ninu oro li kabiyesi bi ba se fe so do ilu itan ni ajọgbọn náà ni ọkọ mi bí ibò àyàn ní ọmọ tó kọjá níwájú àgà ìdílé àwòrò ló ti wá bó bá wá wá láti ìdílé àwòrò kí ni ti kábíyèsí èmi mọ̀ ń sọ ẹ mọ̀ jẹ́ kí àwọn olóyè ìlú ẹ mọ̀ jẹ́ wọ́n sì ń sí o ẹ mọ̀ jẹ́ wọ́n kọ́ bá yín o wà dára kápojú olóore gùn bí ojú olóore gùn bí ṣé ẹ fẹ́ kí wọ́n mú kíkún omi kọsẹ̀ ẹ fẹ́ kọ́ yìí sí sẹ̀sẹ̀ ẹni tó bá ti rí tó bá ti kọjá àyè rẹ̀ tó dẹ́gà kọjá láàrin rí ó ti di dandan kóró ògbè ọmọ tó dẹ́gà kọjá ó di dandan ká ṣe tó bá yẹ ká ṣe fún kábíyèsí ẹ ju adìde nìsín ẹ yọjú fáwọn olóyè yín ẹ ṣàlàyé fún wọn ẹ rí pé gbogbo tó bá yẹ ká ẹ ṣe fún ẹ ṣe fún àti wípé gbogbo nǹkan tẹ̀yìn ń wè kábíyèsí èmi ló yẹ kí n mọ̀ ro n ò sì ro kábíyèsí. kò sí aya mi ìyẹn ò ní pé sọ̀mí làágbọ́ nílé ọba. bẹ́ẹ̀ ni ẹnìkan ẹ̀gbọ́n gbèrú mi. Ẹni tẹ́ mi pé ìsinmi pé mo dúpẹ́ lọ́dọ̀ ọ̀la lóṣù fẹ́ báyìí ọkọ̀ wa tó sáré ọlọ́run pé kọ́ bá dùn torí tó tẹ̀mí kàn. ọ̀sán ti pẹ́ àwọn alábẹ́lé wọ́n mẹ́wàá ọjọ́ mi kí gbogbo ẹ̀bà pé èmi mọ fẹ́ pa ọ́ kò síbi tó lórí burúkú ọ̀tí ọjọ́ mi dé àti tí ó ti bàjẹ́. ó fọ yín wá yóò ṣe é tí mo ṣe bẹ́ẹ̀ a kú ṣàbẹ̀nu sọ ń pa olóyin funfun yẹn. ìgbà tó ń ro tiẹ̀ pọ̀ ọ̀dá. a ò lò sí ẹni ìyá. a kú ṣe. ẹjọ́ mo sì ti wọ̀ ọ̀dẹ́ mo sì rí gbòógì iṣẹ́ wọn lẹ́dà fún wọn mọ aráàlú kan. má a kú ṣe olórí. mo dúpẹ́ tán lórí burúkú ọmọ afọwọ́ ìyàwó lẹ́yìn. ṣé ní gbogbo ìbàjẹ́ yóò máa fẹ́ yàwó láyé nǹkan méjì yẹn mọ̀ wò lára omi ẹ̀ lákọ̀ọ́kọ́. ṣé yóò bá ní tóbi bá kúrú jù èṣù jù lé ní ìfà. ẹlẹ́ẹ̀kẹ́ ẹ mọ ọmọ bẹ́lẹ́bẹ́lẹ́ àwọn ọ̀lẹ̀ kó má jẹ́ gbogbo àgógó ẹ̀yẹ́ ìdúlẹ̀ ọ̀sán ọ̀sán ìkọ́.
Mama, you. Shall I go on? Let me jump up on the wall. Shall I go on?